ẹ ká gbà pé mo ti di àdé ìbá mo ti dàdé ìmọ̀ ṣùgbọ́n mo rántí pé ẹ tún sọ fún mi pé tí n bá ti gbé ẹbọ yẹn ojú kankan ò gbọdọ̀ kàn mọ́ lẹ́yìn ojú ti tèmi nìkan ẹ lójú kankan tó bá tún rí ẹbọ yìí ojú ẹsẹ̀ náà ló máa ṣubú ló máa kú. bẹ́ẹ̀ ni ojú kankan ò gbọdọ̀ kàn lẹ́yìn ìwọ nìkan ọgbọ ẹbọ tí mo pèsè fún ẹbọ ńlá ni bí ojú kan bá fi lè kàn lẹ́yìn ìwọ ọ̀run làlá ní o. bàbá mi ò lè sọ pé ń parọ́ mi tó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀ torí kì í ṣe bẹ́ẹ̀ ni kì í ṣàná èmi náà sì mọ̀ pé ọkùnrin làdá yẹn àmọ́ mo gbẹ́bọ ilé ojú mi kan. ojú mi kan. bẹ́ẹ̀ nígbà tójú ẹni kan tán torí mi ò rí ṣe ló dá nǹkan bójú mo wá retí pé ó yá ilẹ̀ pẹ̀pẹ̀ kó nalẹ̀ kó kú kó nalẹ̀ kó kú o. àgbẹ̀dọ̀. kò ṣubú débi kó tiẹ̀ máa kú títí tí mo fi kú òun bẹ́ẹ̀ tó náà fi lọ bàbá. ojú mi kan. bẹ́ẹ̀ ni kò ṣubú kò sì kú. nǹkan kan ò ṣe. tó fi kúrò bẹ́ẹ̀. òun ni mo ṣe wá wò pé kó má jẹ́ pé rírí tó rí yẹn á ti lọ kó àkùdé bá ẹbọ tí mo gbé bóyá ẹbọ yẹn ó ti ná nífà yẹn ni mo ṣe ní kí n tètè máa sáré bọ̀ fún mi. àjàgbàjàgbàjàgbà o Aníkúlápó sórí ẹbọ tó gbé o ẹbọ ọ̀bàjẹ́ ṣùgbọ́n tí ń ṣe mí kàyéfì ń bẹ̀ ni pé ọlọ́mọkùnrin ọ̀hún ò kú ó tún wá ní ọ̀dàmà. mi ò tiẹ̀ ojú ẹ̀. a jẹ́ pé alágbára ńlá kan lọmọkùnrin náà alágbára ńlá kan ni Aníkúlápó ń bí ọ̀rọ̀ wá dé dúró yìí o gbọ́dọ̀ ṣọ́ra ṣe ni o gbọ́dọ̀ ṣọ́ra ṣe ni kó o sì nífura dáadáa torí ẹni pánsá òfura pánsá jáná àjà òfura àjà jìn ó ní tí ò bá fura ó lè ní ọ̀padà kó ọ̀gbọ́n mi ọ̀rọ̀ rẹ fẹ́ fura ọmọkùnrin tó rí un ìwọ àti ẹ ò gbọ́dọ̀ fojú kanra yín kẹjọ ní nǹkan kan ṣe pọ̀ torí bọ́ bá rí bẹ́ẹ̀ ó léwu àfàìmọ̀ kó mi ọmọ wàá lọ padà ti ẹ̀yìn wọ̀ mí lẹ́nu. bí kémi rẹ jọjà àbí kájọ ní fàǹfà. ẹ gbọ́dọ̀ jọ pàdé. ẹ ṣó lágbára gbẹ̀mí lọ ni. kì í ṣe pé lágbára jù mí lọ ọmọ ẹni tó ní ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jọ pàdé débi pẹ́jọ ní nǹkan kan papọ̀ ó léwu. dáadáa kọ́ la etí ẹ̀ kọ́ gbọ́ mi dáadáa ó rí ọmọkùnrin tó ń sọ èmi mo rí tó gbókọ rẹ̀ lẹ́ẹ̀kan. àpáàrà àpáàrà ni lóòótọ́ o iná ni kò mójú ẹ̀ ní ó dáa ọ̀gbọ́n mi ọlọ́run lọ́mọ bí ọmọ náà ti lọ rágbára sí lò agbára tó jagbára lọ òun ní bẹ lára rẹ̀. kí wàá la máa ṣe sí kí la máa ṣe sí tí máa fi kápá ẹ̀ ó gbọ́dọ̀ kápá ẹ̀ lẹ́yìn Aníkúlápó ọlọ́run nìkan ló gbọ́dọ̀ kú. bẹ́ẹ̀ni o sì tún rí ìyún sọ ìran ọlọ́gbọ́n kan ọ̀gbọ́n gbọ́ngbọ́n rí wọ́n ta kókó mi sí tí a sọ kò ṣeé ṣe ibi tí ń pa ọ wà ibẹ̀ náà ni wọ́n gbà ọ wà Aníkúlápó ọ̀gbọ́n mi yé sórí wọn ó ṣe àwọn àpèsè kan fún ọ wà á padà wá ní bọ́ọ̀ bá dé tí n bá ṣètò àwọn àpèsè yìí tán tá a bá lò ó bó ṣe yẹ ká lò Aníkúlápó èmi mà dájú pé dandan ni ó borí ọmọkùnrin náà èmi mo sọ bẹ́ẹ̀ fọkàn rẹ balẹ̀ ọgbọ́n mi fi ọkàn rẹ balẹ̀.